community leaders. Bóyá ìyẹn jẹ́ kan lára àwọn olóyè ti agbègbè Ebola wa Target. Target kí ló orúkọ yín bàbá ibà mi lárúkọ yín. Orúkọ mi ni Bọ́lá Gadé Àdìsá. Bọ́lá Gadé Àdìsá. Ẹ jọ̀ọ́ kí lẹ lè ṣàlàyé nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ó ṣe ètò ojúṣe wa kò ṣe èyí mi rárá because nínú òdẹ́rẹ́ ìṣe àgbò olé tí è sunsun ní oko. Ẹgbẹ́ ọ̀gá ẹ̀ máa ń sọ kíníkà ní oríire ọ̀tá mi. Tọ́wọ́ ẹgbẹ́ wa lọ sí bá kókò ní wọ́n bá gbé lọ sẹ́ẹ̀pù nínú kábàá yìí látòkò ya inú ògbó ni. Ìta tó ṣiṣẹ́ kù délé. Tọ́mọ̀ páwọn èèyàn ń gbénu lé. Tọ́mọ̀ páwọn èèyàn ń gbénu lé ilé wà fáwọn àbí. Wọ́n á sì bẹ̀rù pé wọ́n lè káwọn mọ́ bẹ̀. Kò sí ẹ̀yẹ wa rárá. Ẹ máa sáìlẹ̀tì ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Pé wọ́n á bẹ̀rù pé àwọn èèyàn ń gbénu lé. Wọ́n ò bẹ̀rù. Báyọ̀ kò ní ẹnu ni ọlọ́lọ́yẹ ìtú kò sí ẹ̀yẹ yẹn. Èmi ń gba mo ti ń rí pẹ́ńpẹ́ń wù. For the first time in history, we said, yeah. Ládùúgbò ìwọ́n ti ṣerú ẹ̀ kan ti ṣẹlẹ̀ rí. À ń gbọ́ tí ó gbẹ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ nílẹ̀ bí gbogbo. Wọ́n ẹ gbọ́ pé rẹ̀ náà ṣẹlẹ̀. Ẹ gbọ́ abẹ́ ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀ rí. Àdúgbò wọ́pù wọ́pù lẹ́wà. Ó ti ṣẹlẹ̀ rí dáadáa. Ó ti ṣẹlẹ̀ rí dáadáa. Ṣé gbọ́ ti ṣẹlẹ̀ ní gbogbo àwọn ọ̀nà àgbègbè yìí síwájú? Gbogbo àwọn ọ̀pọ̀ wọ́pù lẹ́wà. Bọ̀ nígbà tó ti ń ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ lẹ́lẹ́kejì tó yìí dórí ẹlẹ́kẹta báyìí. Àtàlákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kejì ló yẹ kí ẹ̀gbọ́dọ̀ ẹ̀jọ́. Àtẹ́lẹ́kejì ló yẹ kẹ́ ti máa gbégbé iṣẹ́ lélẹ̀ láti ṣe àtúnṣe. Ẹ sì ní ọdẹ sì wà ní gbogbo àwọn agbègbè. Aago mélòó gan lọ́dẹ ń bẹ̀rẹ̀ iṣẹ́? Ọdẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní kẹ́kẹ́ exactly 12 o'clock. Ẹ lọ́gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ normal time. Ó dẹ̀ agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ó wà lára ibi tí ń sọ. Ọdẹ ò dẹ̀ mọ́ ibi tó ti ṣe àwọn tó ṣẹlẹ̀ àbí. O bẹ pariwo le o ti lọ́nze ẹnu. Ọdẹ tó pariwo le o lò lẹ́nìkan níbi kan. Ó lè ti ọpẹ́ ti tán. Bẹ́ẹ̀ gbọ́yìn ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọdẹ tó pariwo le. Ok. Ó lè jẹ́ pé ìní parọ́ fi yóò dídí community kẹ̀mú court tó sẹ̀. Ok. Bó ti tún sọ, ìní parọ́ is change. Ok. Gbogbo ń já sọ náà dáadáa ni. Ipe. Gbogbo lára ṣẹ́ṣẹ́ àdúgbò pátá lẹ́yìn ẹnìkan ìní parọ́ fi yín kò sẹ́ tó ẹsẹ̀ ẹ pàdé ẹ̀. Ṣé pé ọ̀rọ̀ yóò ti yé mi dáadáa láàrin. Fó lọ́dẹ. Wọ́n á lọ́dẹ. Ṣé wá lọ́dẹ ni? Bẹ́ẹ̀ni. Odidi bẹ̀rẹ̀ lọ́dẹ, mo wá sọ yé odidi eré tọ́dẹ ń tọ́. Bẹ́ẹ̀ni. Kí ló dé ẹ̀rọ kan? Ẹ̀rọ kan púpọ̀ mi tó tóbi ọdún sàbẹ̀ tó bá 70 years. Ẹnu bí òbò. Màmá ni ọmọ yàrá ìṣe tiẹ ọmọ bí màmá yẹn. Wọ́n lè sọ̀rọ̀ pẹ̀lú ìtara tó ń ṣẹlẹ̀. Ọ̀tàn ni ìyá ń tara. Ọdẹ tí wọ́n ní èmi ò bẹ́ yé wọn àti pé ẹnìkan lèmi rí olórí bí tó sì wà náà. Gbogbo òjé orí bú wọn ti ń dáwọ́ wọ́n ń ṣàwàdà ní. Ẹ jọ̀ọ́ bàbá kẹ́ẹ̀ tó lọ. Ọdẹ àdúgbò yìí ti ń sọ agbègbè yìí nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ láàárọ̀ yìí ẹ ti pè sákèsì ẹ ti bídèrè pé bóòlù ìṣẹ̀lẹ̀. Bàbá bàbá. Alága ṣá lè rí alága tí ń kọ́ńtró àdúgbò ìgbàgbẹ́ tí ń kọ́ńtró agbègbè yìí. Ọmọ àmà nílò láti rí alága torí àwọn náà lè sọ púpọ̀ láti ṣe ìgbésẹ̀ àkọ́kọ́ tí ń ṣẹlẹ̀ ní community tẹ́yìn kọ́ńtró tó pọ̀. Bọ̀ generally náà wọ́n ṣe dé àwọn agbègbè yòókù náà. General meeting kẹ́jẹ́ bíi PCRC general. Irú ìyẹn gangan náà ni ẹni láǹfààní àti gbé gbèsè mẹ́. Nígbà tó ń ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ lẹ́lẹ́kejì ìgbésẹ̀ wo lẹ ti gbé lórí ẹ̀. Àwọn oríṣi ìwé. Zona something wọ́n ti wọ́n gbé gbèsè. Bọ̀dé irú general ní ìsìn èyí tó ti ṣẹlẹ̀ yìí láti tún àlẹ́ ti àwà tó lẹ́sẹ̀ yìí. Bàbá ẹ mọ̀ páwọn tí ń ṣe irú nǹkan báyìí tí wọ́n bá wú ogbò kù tí ń bẹ lágbègbè tán tán bá rí pé kò sókù mọ́ ìwọ̀n mọ̀ wọlé tí àwọn èèyàn. Ọlọ́run ní jẹ́ pé wọ́n dẹ̀mí oníkálukú wa lẹ́gbẹ̀ẹ́. Àmì o. Ibi ìgbà wa ń tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ pé ẹ ṣá ìwọ kó mọ ìdílé gbọ́n ìdílé tí wọ́n ti àmọ̀. Ṣá lè rí alága tí ń kọ́ńtrà gbogbo.